ọmọ wo ló lè bá mi ka bíbélì láàárọ̀ yìí o ta ló lè bá mi ka bíbélì yìí o ta ló lè bá mi ka bíbélì yìí o Ọlọ́run ló dá tribalism sí Ọlọ́run ò sọ pé kó lọ fẹ́ràn èrò ìta kó tún fẹ́ràn ará ilé ẹ̀ wàá kọ́ fẹ́ràn ará ilé ẹ̀ náà kó tún fẹ́ràn èrò ìta nǹkan tí àwọn Haúsá yẹn practice nìyẹn wọ́n máa pa gbogbo yín tán Ọlọ́run ní bínú sí torí orí yín ló pé ẹ̀ ń sì rí ẹ tó bá tara lé rẹ̀ lọ́pọ̀ kan níra lọ́wọ́n gbogbo apáta la mọ̀ wípé a máa gba Yorùbá nation yes gbogbo apáta la mọ̀ wípé Haúsá sì máa lọ Ìgbò sì máa lọ Yorùbá máa lọ a ò lè jọ gbé pọ̀ Ọlọ́run lọ́wọ́ sí pé ká jọ gbé pọ̀